Ogboju-Ode nínú Igbo Irunmole láti ọwọ́ D.O. Fágúnwà. Ibi tá a ka ìtàn náà dé rèé. Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà. Ìbẹ̀lẹ̀wà yìí máa subscribe sí tẹ subscribe sí. Yorùbá Gidi TV. Ogboju-Ode nínú Igbo Irunmole. Ogboju-Ode nínú Igbo Irunmole láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo ti ṣetán láti ka ìtàn náà fún yín. Ogboju-Ode nínú Igbo Irunmole. Ẹ máa jẹ ìgbáládùn ẹ̀ bó ti ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ́nà ka ìyàtọ̀yàtọ̀. Ẹ́písòdù 7. Lẹ́yìn eléyìí mo sá sẹ́yìn díẹ̀ nítorí inú rẹ̀ ru. N kò fa ọ̀bẹ mi yọ lójú rẹ̀ mọ́, ṣùgbọ́n ojú rẹ̀ ti fọ́. Bí òru ọ̀bẹ sì ti túbọ̀ ń mú un, bẹ́ẹ̀ ni ó ń fò tí ó ń wá mi kiri. Ìbá ṣe pé ọwọ́ rẹ̀ tẹ̀ mí lákòókò náà ni nǹkan kì bá ti ṣe ẹnu rẹ̀. Nígbà tí mo rí i pé ó bẹ̀rẹ̀ sí rẹ̀, mo súnmọ́, mo dì í ní ọrùn mú, mo fẹ́ rọ́ ọ ní ọrùn sẹ́yìn kí n fi ẹ̀yìn rẹ̀ lé ilẹ̀ kí n sì gún un ní asóró ní inú, ṣùgbọ́n inú bí i ó yán mi sọnù. Mo sì fi ẹ̀yìn na òkúta. Lẹ́yìn èyí ni ó tún sá gìrì síwájú bóyá òun lè rí mi, ṣùgbọ́n ọ̀tọ̀ ní ibi tí mo ṣubú sí. N kò pẹ́ púpọ̀ kí n tó dìde nítorí mo rí i pé ó túbọ̀ ń rẹ̀ ẹ́. Bí mo sì ti gbìyànjú dìde tán, mo mú àdá mi, mo rọra yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí mo sì dé ibẹ̀ tán, mo fi gbogbo agbára mi gbé àdá, mo sì sá a mọ́ ọ ní ọrùn. Àdá yìí ràn án díẹ̀ kí òun pàápàá sì tó paradà. Mo dì í mú, mo bá a fìjà pẹ́ ta. A jà títí a gbé ara wa wọ́n lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Níkẹyìn ṣá, ó dìde, ó ń sá lọ. Èmi náà sì ti dì í ní ìdímú. Mo tẹ àdá mi mọ́ ṣòkòtò mi, ẹranko yìí sì ń wọ́ mi lọ. Ó wọ́ mi tó ìṣẹ́jú 5 nínú ihò náà kí ó tó dúró, kí ó tó máa mí hẹ́lẹ́ hẹ́lẹ́ hẹ́lẹ́. Bí mo sì ti kíyèsí pé ó rẹ̀ ẹ́, mo dì í ní ọrùn mú ní ojú ọgbẹ́ rẹ̀. Mo fi gbogbo agbára mi fà á sẹ́yìn. Ó tàkìtì, ó sì fi ẹ̀yìn lé ilẹ̀ kí ó sì tó di pé ó rápálá dìde. Mo ṣá a ní àdá, inú ni mo sì ti ṣá a, gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Bẹ́ẹ̀ ni mo pa ẹranko búburú yìí o. A gbọ́ pé mo pa á ná, ṣùgbọ́n ó kù bí n ó ti wọ́ ọ jáde. Bẹ́ẹ̀ ni bí n kò bá lè fà á jáde nínú ihò yìí kí àwọn iwin wọn ní rí i, ògo mi kò ní í yọ. Nígbà tí mo sì dì í ní ẹsẹ̀ mú, tí mo fi agbára mi fa ẹranko náà, ó rọ́jú paradà ni. Ó tóbi púpọ̀, ẹ̀rù kọ́ bà mí. Mo sì bẹ̀rẹ̀ sí í ṣe iyèméjì pé bóyá ni n ó lè fà á jáde. Ṣùgbọ́n nígbà tí mo tún ronú, mo rí i pé ó yẹ kí n sa gbogbo agbára mi ni kí ó tó di pé mo fi í sílẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo bá rọra lọ jókòó díẹ̀, mo sinmi. Nígbà tí mo sinmi tán, tí mo mú àdá mi àti ọ̀bẹ asóró mi tí mo tẹ̀ wọ́n bọ ìdí tán, mo hé ní ẹsẹ̀. Mo bẹ̀rẹ̀ sí í lo gbogbo agbára mi. Bí eré, mo wọ́ ọ jáde o. Jíjáde tí mo jáde ńkọ́,
n kò dúró, mo fi orí lé ọ̀nà ìlú, mo ń wọ́ ọ lọ. Nígbà tí ó sì tó déédé agogo 6 alẹ́, mo yọ sí ìlú, igbe sì ta. Gbogbo aráàlú náà bẹ̀rẹ̀ sí wò mí tìyanu. Láti ìgbà tí mo ti lọ ni ọba ti bẹ̀rẹ̀ sí sunkún nítorí mi. Ó ṣe bí mo ti kú ni. Gbogbo àwọn tí ó bá mi dé ihò náà pàápàá ṣe bí mo ti kú pẹ̀lú. Nítorí nígbà tí mo bọ́ sínú ihò lójú wọn tí wọ́n sì dúró díẹ̀ tí n kò padà ni wọ́n ti wálé tí wọ́n sì ti wí fún gbogbo ará ìlú pé ọwọ́ ti bà á. Ẹ̀yin náà lè fi ojú inú wo bí inú ọba yóò ti dùn tó nígbà tí ó rí mi padà. Ayọ̀ náà ti pọ̀ jù kò ṣeé fi ẹnu sọ. Àtìgbà náà wá ni mo ti túbọ̀ di ọ̀rẹ́ minú ọba tí kò sí ohun tí ó lè ṣe láì sọ fún mi. Ohun tí mo bá wí ní ìlú, abẹ ni ó gé e. Ṣùgbọ́n ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà ní tèmi, inú Ádámọ̀ ń bàjẹ́, mo di bàbá tán, inú ń bí wọn. Bí èmi àti ọba ti ń ṣe yìí kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn nínú. Wọ́n ń wá ọ̀nà àti dá ìjà sí àárín wa. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ àléébù nípa mi fún ọba. Wọ́n ń pa irọ́ títí wọ́n ń di rìkíṣí. Ṣùgbọ́n òun kò fetí sí wọn. Ó wá ṣẹlẹ̀ pé ọba ní ajá kan, abàmì ajá pátápátá gbáà ni. Gbogbo eyín ẹnu rẹ̀ jẹ́ kìkì wúrà, gbogbo irun ara rẹ̀ sì jẹ́ kìkì idẹ. Ṣokotí tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run ni ó fi ajá náà ta ọba lọ́rẹ ní ọjọ́ tí ọba gun orí oyè. Ọba fẹ́ràn ajá yìí púpọ̀, a sì máa ṣe ìlérí nígbàkúùgbà pé bí ẹnikẹ́ni bá lọ ṣe ajá òun yìí ní jàǹbá, tí ó bá sì jẹ́ pé òun lọ mọ ẹni náà, òun yóò fi olúwa rẹ̀ fún àwọn ọ̀dọ́kùnrin ìlú kí wọ́n jẹ ní ìyà tó bá burú jùlọ lójú wọn. Àti ọjọ́ tí mo ti dé ìlú yìí ni mo ti bẹ̀rẹ̀ sí máa ṣe ìtọ́jú ajá yìí. N kì í sì jẹ́ kí ìyà kan jẹ ẹ́. Òun pàápàá tilẹ̀ ti mọ ojú mi. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ kan, mo fi ajá yìí kù, mo sì lọ sí ọ̀dọ̀ ọba. Mo béèrè bí ó bá rí i. Ó sì wí fún mi pé òun kò rí i. Àti èmi àti ọba wá títí a kò sì rí i. Níkẹyìn ọba lu agogo kí gbogbo àwọn aráàlú pé. Láìpẹ́ gbogbo wọn sì péjọ sí àárín ọjà. Ọba pàápàá sì wà láàárín wọn. Ó jókòó lé orí ìtẹ́ rẹ̀, èmi pẹ̀lú jókòó sí apá ọ̀tún rẹ̀. Mo súnmọ́ ọ tímọ́tímọ́. Nígbà tí ó ṣe, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wí fún àwọn ènìyàn náà bí ó ti jẹ́ ohun ẹ̀dùn fún òun pé ajá tí Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run fún òun lọ́jọ́ tí òun gun orí oyè gan sọnù. Àti bí èmi àti òun ti wá ajá náà títí tí a kò sì rí i. Ó sì tún sọ pẹ̀lú pé òun bẹ àwọn ará ìlú kí wọ́n má ṣàì ṣe ìrànlọ́wọ́ fún òun nípa ọ̀ràn náà. Ọba fẹ́rẹ̀ẹ́ má ì tí ì parí ọ̀rọ̀ ẹ̀ tán nígbà tí ọkùnrin kan dìde tí ó gbé ẹnu lé ọ̀rọ̀. Ó ní, kábíyèsí, kábíyèsí ọba wa, kí Ọlọ́run kí ó bùn yín lẹ́mìí, kí Olódùmarè má jẹ́ kí ikú àìròtẹ́lẹ̀ pa yín, kí ẹlẹ́dàá yín má jẹ́ kí àrùn fi ìdí yín ra ilẹ̀, kí ọba lè wí lè ṣe gbà yín lọ́wọ́ ọ̀tá alé àtọ̀tá òde. Ojú oró ní lékè omi, òṣíbàtà ní lékè odò, ẹ̀yin ni ó lékè àwọn ọ̀tá yín. Iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú lọ́wọ́ yín ó máa lọ. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ olúgèlègélé. Àwọn abínúkú yín ò ní rídìí yín láíláí. Mo dúpẹ́ púpọ̀ tí ẹ̀ ń gbé ọ̀ràn yìí wá síwájú ìlú. Dájúdájú kò sẹ́ni tí ó lè mọ bí ajá yín ti jẹ́ sí yín kí olúwa rẹ̀ má bá yín kẹ́dùn. Ohun kan ni mo sì fẹ́ kí gbogbo àwọn aráàlú mọ̀. Ohun náà ni pé jíjí ni wọ́n jí ajá yìí o. Olè tí ó sì súnmọ́ ọba ni olè náà. Mo rò pé bí a ó bá ṣe nǹkan náà dáradára, ẹni tí ó kọ́ wá sọ fún ọba nípa ajá yìí ni a ó wádìí. Olúwa rẹ̀ ni a ó sì mú tí yóò bá ní wá ajá náà, nítorí òun ló kọ́ mọ̀ pé ajá sọnù. Òun náà ni yóò sì mọ ibi tí ó sọnù sí. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tọ́ o.
bí ọkùnrin yìí ti dákẹ́ ní ẹnìkan dìde tí ó tún sọ̀rọ̀ tí ó kín in lẹ́yìn pé ọ̀rọ̀ tí ọkùnrin ìṣáájú sọ dára kí wọ́n wádìí lọ́wọ́ ẹni tí ó kọ́ sọ fún ọba èyí ni ní èmi o. ẹnì kẹta tí ó tún dìde sọ̀rọ̀ ni ọ̀rẹ́ mi náà mi tí ó ti máa ń sọ èrò wọn gbogbo fún mi rí. nígbà tí ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ ó wí báyìí pé ẹ kú ìjókòó gbogbo ìlú, ẹ kú àpérò náà, kí Ọlọ́run má jẹ́ kí ó ṣerú nǹkan báyìí la ó máa péjọ sí nígbà gbogbo. ọ̀wù àjẹ́ké lánàá ọmọ kú lónìí, ta ni ó mọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ jẹ? ta ni ṣàìmọ̀ pé àkàrà oògùn ló jí ajá yìí? ṣé èmi ọ̀rẹ́ mi inú rẹ̀ nìyí? ó pẹ́ tí ó ti ń pa èrò náà kí ó tó wá di pé ó jí ajá náà ní òru jẹta mọ́jú àná. mo sì sọ fún un nígbà náà kò gbọ́. ògbólógbòó olè ni. ohun tí mo sì rí níbẹ̀ ni pé ó yẹ kí ìlú ṣe fún un bí ó bá ti yẹ. olórí burúkú ènìyàn ni. èmi pàápàá kò tún ní jẹ́ bá a ṣe ọ̀rẹ́ mọ́ kí ó má bàa wá kó tiẹ̀ bá mi. lẹ́yìn tí ó sọ báyìí tán ó kọjú sí èmi pàápàá ó wí pé ojú olè nìyí. ìgbà tí mo ní kí o má jalè mọ́ ò gbọ́. ìgbà tí mo ní kí o má sọ̀rọ̀ ó fi ọ̀rọ̀ sísọ sílẹ̀. ìgbà tí mo ní kí o má hùwà wọ̀bìà ó gbà sí mi lẹ́nu. ìwọ tí o dé yìí bí ẹrú, tí ọkàn rẹ balẹ̀, tí ò ń hùwà bí ìjòyè, tí ò ń paguru mọ́ ọba ọlọ́ba, ìwọ kò mọ̀ pé ẹ̀tẹ́ ni ìgbẹ̀yìn aláṣejù, àti pé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó ní nǹkan. ìwọ adélùmáwòye yìí, ilẹ̀ ń mọ́ bá ọ lónìí, àfi bí ọba mú ìlérí rẹ̀ ṣẹ tí ó fi ọ́ lé àwọn ọ̀dọ́kùnrin lọ́wọ́. ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀rù bà mí láti gbọ́ ọ̀rọ̀ tí ọkùnrin yìí sọ. bí mo sì ti ní kí n la ẹnu kí n sọ̀rọ̀ báyìí, omi ló bọ́ ní ojú mi nítorí bí ìlú náà ti tóbi tó nì. ọkùnrin yìí ni ọ̀rẹ́ tí mo fẹ́ràn jùlọ. ṣe ni a jọ máa ń wọlé tí a sì jọ máa ń jáde. ọ̀rọ̀kọ̀rọ̀ tí ó bá tilẹ̀ sì sọ nípa mi pẹ̀lú ni ó yẹ kí ẹnikẹ́ni gbàgbọ́. bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ó sọ sílẹ̀ wọ̀nyí irọ́ ló fi wọ́n pamọ́ mi. níkẹyìn ṣá mo lẹ́nu mo sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. mo ní lóòótọ́ olódodo ti tán, wọn kò sí mọ́. ṣàṣà èèyàn ni a lè gbẹ́kẹ̀lé lábẹ́ ọ̀run. mo ti torí ẹ̀gàn mo ní ẹgbẹ̀rin ọ̀rẹ́, bí irinwó bá ń bú ni irinwó a máa yin ni. ìwọ tí ò ń bá mi jẹ tí ò ń bá mi mu, o tún wá pẹ̀lú àwọn tí ń dirì kì í ṣe sí mi. kì í ṣe ẹjọ́ rẹ o. èmi ni mo pe ogun tí mo rí ogun, èmi ni mo pe ọ̀tẹ̀ tí mo rí ọ̀tẹ̀, èmi ni mo fi ọwọ́ ara mi fa ìwèrè pè mọ́ra. èmi ni mo bá aláìṣòdodo ṣọ̀rẹ́ tí mo pe olè kí ó wá jà mí, tí mo sì fi bàtà wọ ẹsẹ̀ ara oko. ṣùgbọ́n labalábá tó bá dìgbò lẹ́gùn, aṣọ rẹ̀ á fàya. ẹni tí ó bá ń ṣe ibi nípa ibi ni yóò ti ṣubú. kí n tó kú lónìí yìí ná, wọ́n dá sẹ̀ríà fún ọ. bí mo ti ń sọ̀rọ̀ ni ọ̀bẹ asóró mi wà ní ìdí mi. nígbà tí mo sì parí ọ̀rọ̀ mi tán, mo fà á yọ, mo sì gún ọkùnrin náà pa. nígbà tí mo sì rí pé àwọn àgbààlú náà bẹ̀rẹ̀ sí í bínú nítorí ohun tí mo ṣe yìí, mo bọ́ sí àárín wọn, mo sì pa gbogbo wọn. ó kù ọba nìkan. lẹ́yìn náà ni mo pàṣẹ kí àwọn ọ̀dọ́kùnrin sin wọ́n, ṣùgbọ́n ilẹ̀ di òkúta, kò sì ṣeé gbẹ́ nítorí ó kọ̀ láti gba òkú wọn. òkú ẹ̀ṣẹ̀ ni. ṣebí gún láwo àtẹ́gbá, àkàlà láwo àtẹ́gbá. bígún bá ṣeré bígún bá ṣe bí ẹ. lẹ́yìn èyí ni mo sì tún pàṣẹ kí wọ́n gbé wọn jù sínú omi, ṣùgbọ́n omi òkun náà kọ̀ wọ́n, ó sì sọ wọ́n sí òkè padà. nígbẹ̀yìn mo ní kí wọ́n gbé wọn kọ́ orí igi, ṣùgbọ́n nígbà tí wọ́n dé orí igi, igi yẹ orí fún wọn. bí wọ́n sì ti ń jábọ́ ní ilẹ̀, ẹ̀wọ̀n kan ti ọ̀run wá, ó sì dè wọ́n sí òfurufú. ibẹ̀ ni wọ́n sì wà títí wọ́n fi bẹ̀rẹ̀ sí í rà, tí àwọn ẹyẹ ojú ọ̀run sì ń bà lé wọn, tí wọ́n ń yàgbẹ́ lé wọn lórí, tí wọ́n sì ń sá wọn jẹ.
àṣé gbogbo bí mo ti ń ṣe ni inú ń bí àwọn ọ̀dọ́kùnrin ìlú náà, ṣùgbọ́n nítorí ilẹ̀ ń ṣú lọ ní alẹ́ ọjọ́ náà, wọn kò ṣe nǹkan kan fún mi. Wọ́n lọ sí ilé wọn, èmi náà sì lọ sí tèmi. Ó pẹ́ kí n tó jí ní òwúrọ̀ ọjọ́ kejì, oòrùn ti yọ. Bí mo sì ti dìde lórí ẹní náà, ǹjẹ́ kí n bọ́ sí òde ni mo rí ọ̀kẹ́ àìmọye àwọn aráàlú yìí tí àwọn ti kùmọ̀ àtàdá. Wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ mi. N kò tilẹ̀ kọ́ ní èrò pé èmi ni wọ́n ń wá bọ̀. Kí n sì tó fura rárá, wọ́n ti kàn mí lára. Aṣọ lásán ni mo fi bo ara. Kí ó tó di pé mo wọlé mo múra, wọ́n ti mú mi. Wéré tí wọ́n mú mi, apá mi ni wọ́n kó sẹ́yìn, tí wọ́n sì fún un lókùn daindain. Lẹ́yìn èyí ni wọ́n wọ ilé mi, tí wọ́n sì kó ohun àlùmọ́nì mi gbogbo, àti èyí tí mo ní ní ìlú yìí ni o, àti èyí tí mo ti ní kí n tó débẹ̀ ni o. Gbogbo rẹ̀ ni wọ́n dì, wọ́n sì gbé àwọn ẹrù náà lé orí àwọn ọmọdé. Wọ́n mú mi, ó di àárín ọjà wọn. Wọ́n nà mí bí wọ́n ti ń lọ. Gbogbo ara mi rí pàtìpàtì. Nígbà tí a dé àárín ọjà, wọ́n ní kí n bọ́ sínú ihò kan tí wọ́n ti gbẹ́ sílẹ̀ dè mí. Mo sì bọ́ sí i. Nígbà tí mo dúró nínú rẹ̀, ó dé ọrùn mi. Orí mi nìkan ni ó yọ síta. Lẹ́yìn tí wọ́n sì mú kí n dúró dáadáa tán, wọ́n bẹ̀rẹ̀ sí rọ́ erùpẹ̀ sínú ihò náà. Wọ́n sì ń kì í mọ́ mi lára. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe títí ihò náà fi kún, tí ó jẹ́ pé orí mi nìkan ni ó yọ sí ìta. Lẹ́yìn èyí ni wọ́n mú àdá tí wọ́n bẹ̀rẹ̀ sí fi fá mi ní orí. Nígbà tí wọ́n fá tí ó dán díẹ̀, wọ́n da oyin sí mi lórí. Gbogbo eṣinṣin sì ń kun orí mi wọ̀nyí. Lẹ́yìn náà, wọ́n tú àwọn nǹkan tí mo ní kalẹ̀ níwájú mi. Wọ́n sì gbé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ sí ibẹ̀ pẹ̀lú. Wọ́n sì kọ àkọlé kan sí ẹ̀gbẹ́ pákó níwájú mi báyìí. Ohun tí wọ́n kọ náà nìyí: ojú ló fi rí, ètè rẹ kò bá. Bẹ́ẹ̀ ni wọ́n fi oríṣiríṣi ìyà jẹ mí. Mo sọkún, ẹkún tán nílé ẹlẹ́kún. Mo bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ tán nílé ẹlẹ́bẹ̀. Ṣùgbọ́n kàkà kí ó sàn lára ìyá àjẹ́, ó ń fi ọmọ rẹ̀ bí obìnrin ẹyẹ ni. Ẹyẹ wá ń yí lu ẹyẹ. Dípò kí wọ́n ṣàánú mi, yẹ̀yẹ́ ni wọ́n túbọ̀ ń fi mí ṣe. Nígbà tí ó pẹ́, gbogbo wọn kúrò lọ́dọ̀ mi, wọ́n túká lọ. ṣebí gún láwo àtẹ̀gbá, àkàlà láwo àtẹ̀gbá. bígún bá ṣeré, bígún bá ṣe bí. Ní àkókò yìí mo ti fi ara mi sílẹ̀ fún ikú. N kò retí pé mo lè yọ mọ́ láíláí, ṣùgbọ́n Ọlọ́run rí ìwà búburú tí wọ́n hù sí mi ni ó pinnu láti yọ mí. Ní dédé agogo 11 ààbọ̀ òwúrọ̀ ni wọ́n ti rì mí mọ́ ilẹ̀. Nígbà tí ó sì tó agogo 2 ni òjò bẹ̀rẹ̀ sí í ṣú. Láìpẹ́ ó sì bẹ̀rẹ̀ sí í rọ̀. Òjò náà pọ̀ púpọ̀. Ó sì tó agogo 8 alẹ́ kí ó tó dá. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, orí mi ni ó ti bẹ̀rẹ̀, orí mi sì ni òjò ọ̀hún dálé. Ṣùgbọ́n bí ó ti jẹ́ pé ìyà ńlá ni òjò yìí fi jẹ mí, síbẹ̀ ó ṣe mí lóore kan o. Nítorí pé nígbà tí ó dá, mo rí i pé ilẹ̀ rọ̀ púpọ̀. Mo sì mí ara wò bóyá máa jẹ́ lè jáde. Lóòótọ́, mo rí i pé bí mo bá gbìyànjú, mo lè jáde. Nígbà tí ó sì pẹ́ tí mo ti ń sa ipá mi, mo mọ̀ jáde o. bígún bá ṣeré, bígún bá ṣe bí. níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jí. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ìwọ́ríwọ́ wo lóhùn ẹgbẹ́ wa. Wéré ni mo yára kó àwọn ohun tí ó níye lórí jùlọ nínú àwọn ohun ìní mi. Mo dì wọ́n, mo mú díẹ̀ lára oúnjẹ tí wọ́n wà síbẹ̀, mo jẹ. Lẹ́yìn náà, mo gbé ẹrù mi, mo ń sá lọ lóru yìí. Àárẹ̀ tó mú mi kò jẹ́ kí ẹsẹ̀ mi rìn ilẹ̀ dáadáa. Nígbà tí mo sì ti rìn díẹ̀, tí mo dé ibi ihò ńlá kan, mo bọ́ sí i. Ihò yìí jẹ́ ibi tí àwọn aráàlú yìí máa ń gbé òkú ẹran wọn sí, nítorí wọn kì í jẹ òkú ẹran ní ìlú náà. Eléyìí mú kí gbogbo ihò náà bẹ̀rẹ̀ sí rùn. Bí mo sì ti bọ́ sí ọ̀hún, orí ẹran rírà ni mo bọ́lé.
nígbà tí mo sì rìn sí wá rìn sẹ́yìn tí n kò rí ilẹ̀ tààrà gbẹ́sẹ̀ lé tí gbogbo ibẹ̀ jẹ́ kìkì òkú ẹran, mo bá fi ọwọ́ ba òkú ewúrẹ́ kan tí mo ṣe bí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá sí ibẹ̀. Mo fẹ́ jókòó lé e, àṣé ó ti tó ọjọ́ 4 tí ó ti kú. Ó wú bẹ́ẹ̀ sáà ni. Bí mo sì ti fi ìdí mi bà á tí mo jókòó, ṣe ló bẹ́. Omi ìfun àtomi ẹ̀dọ̀ rẹ̀ sì bà mí ní ìdí ṣẹ́kẹ́ṣẹ́kẹ́. Nígbà tí mo ro gbogbo ìyà tí ó tún jẹ mí wọ̀nyí, ẹkún ni mo bú sí. Ikú pàápàá wù mí ju ìyè lọ ní àkókò yìí, ṣùgbọ́n àánú mi tún ṣe ẹlẹ́dàá mi, ó sì rán ẹnìkan sí mi, obìnrin dáradára kan báyìí ni. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ẹni pé kan máa lò lẹ̀. ìwọ olóhùn ẹgbẹ́ wa. Nígbà tí ó dé ọ̀dọ̀ mi, ó fà mí lọ́wọ́, ó sì rẹ̀ mí lẹ́kún, ó fà mí dìde, ó ní kí n tẹ̀lé òun. Tẹkuntẹkun ni mo fi tẹ̀lé e. Nígbà tí a sì rìn díẹ̀ nínú ihò yìí, a dé ilé dáradára kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin ní ń bẹ nínú ilé yìí, gbogbo wọn dára ju egbin lọ. Àṣé obìnrin tí ó wá mú mi nì ni olórí ilé yìí. Bí a sì ti dé ibẹ̀ ni ó ti pàṣẹ kí àwọn ìránṣẹ́ rẹ̀ fi omi tí ó lọ́wọ́wọ́ wẹ̀ mí, kí wọ́n sì fi ìkunra olóòórùn dídùn pa mí lára. Nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán, ó mú aṣọ àrán tí ó dára kan fún mi kí n fi bora. Ó sì gbé oúnjẹ dídùn sílẹ̀ níwájú mi. Nígbà tí mo jẹ oúnjẹ yìí tán, mo dìde, mo fẹ́ láti dọ̀bálẹ̀ nítorí inú mi dùn, ṣùgbọ́n ó wí fún mi kí n má ṣe bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà, ó mú mi wọ yàrá kan lọ, ó sì fi ibùsùn kan hàn mí. Ó ní kí n sùn lé orí rẹ̀, mo sì ṣe bẹ́ẹ̀. Bí mo ti balẹ̀, bẹ́ẹ̀ ni mo sùn lọ. Ọ̀sán ọjọ́ kejì sì ni mo tó jí. Òun náà ló tún jí mi kí n wá jẹun. Ìtọ́jú mi tí obìnrin náà ṣe ní ọjọ́ kejì yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí mo fi fẹ́rẹ̀ẹ́ lè wí pé kò sí ibi tí ó dára láti ṣe ọdẹ ju egbò irúnmọlẹ̀ lọ. Ọ̀mùtí gbàgbé ìṣẹ́, mo gbàgbé gbogbo ìyà tí mo ti ń jẹ bọ̀. Èyí tí obìnrin yìí tún ṣe ní ọjọ́ kẹta pẹ̀lú yàágbó yàájù ni. Nígbà tí ó di alẹ́ ọjọ́ kẹta, obìnrin náà sọ pé orí ń fọ́ òun. Mo sì sún mọ́, mo gbé orí rẹ̀ lé ọwọ́, mo bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ sí i kí ó bàa lè sàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, ibi tí mo ti ń pe ọfọ̀ yìí ni obìnrin náà sì ti kú sí mi lọ́wọ́. Bí ó ti kú tán, ṣe ni mo rí tí agogo kan lù. Jìnnìjìnnì bò mí. Bí mo ti gbójú sókè, ohun tí mo rí tí àwọn ará ilé yòókù ṣe, ó bà mí lẹ́rù gidigidi. Ń ṣe ni wọ́n ń. Níyìn la ó ti máa tẹ̀síwájú nínú ẹ́písòdù 8 Ogboju-Ode nínú Igbo Irunmole. Ogboju-Ode nínú Igbo Irunmole láti ọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú. Ogboju-Ode nínú Igbo Irunmole. ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́. Ní láti dádúró fún ti àsìkò yìí, ó tún dìgbà míì náà tẹ́tùn máa pàdé wa. Àkàgbádùn ni Ogboju-Ode nínú Igbo Irunmole rèé fún gbogbo ọmọ Yorùbá tó mọyì èdè aládùn èdè Yorùbá yìí látọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kà á, Queen Sheba ló kọrin. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà. Ẹ wò ó kẹ́ ẹ tuntun wò. Ẹ láìkí rẹ̀. Ẹ drop kọ́mẹ̀ntì yín síbẹ̀. Ogboju-Ode nínú Igbo Irunmole. Ìyókù ń bọ̀ láìpẹ́. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News. Yorùbá Gidi TV. Ó yá o. Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípa nǹkan dídúró. Yorùbá Gidi TV.
tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́ àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo nígbàkigbà ìbẹ̀lẹ̀wà yìí máa subscribe sí subscribe tẹ subscribe sí. Yorùbá Gidi TV.